ọ̀dàlọ́ ní o adúlú mo ṣe fi inú tó ọtán. mo ṣe rí pé ẹmu tẹ́ ẹ̀ mo ti ń ta sí ọpọlọ. gbogbo tó kù ní ìgbésí ayé yín inú ìkú lẹ́tì. bí ìbá tẹ̀lé mu ni kí ló wá sí nílé ẹlẹ́mu. àwọn tó ti bẹ́ẹ̀ dè kí wọ́n máa dẹnẹ sí síyàn lára kò ní kú ọmọ yẹn tó ń ta ẹnẹ sí ni wọ́n dà sí ọ́ọ̀kì síyàn lára rẹ́ẹ̀ lè bẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n dà síyàn lára wọ́n dà kó ẹ̀ẹ́dì síyàn lára wọ́n wá sọ̀rọ̀ ẹ̀ bùbá irú eré àdáadáa wò. mo ní ẹ má tọ́lé ògbóróró mo sọ wọ́n ti yá. ìgbà tí mo ti náà mo ní kéjọ kọ́ kí mo ká tó díẹ̀. àmọ́ òòṣà náà ló ní àgbé ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta ká ṣe ká kìlọ̀. ṣé nítorí mi ò tó máa wò lójoojúmọ́ nulẹ̀ gbogbo ètò ọ̀sán látara ọmọ fara mi gbélé ètò ọ̀sán kan yìí ó fi parọ́ o ọ̀rẹ́ mi bó ṣe wo ìkè ìwẹ̀ ni. ṣé gbogbo ọ̀rọ̀ tó máa ń tẹ̀lé lẹ́nu ibà ọ̀rọ̀ konú ni. ó là kú lẹ́kọ̀ọ́ ẹ kó kọ́là. ẹ̀dẹ̀ ni ó ń ṣe ńlẹ̀ yìí orí burúkú tí àtàgbò ti kàn yín ṣẹ́gun mọ́ yín la ẹ̀yin náà fẹ́ padà sí dikẹ́ máa fi rin lurin. kí ló ṣe dápọ̀. adé òkòkò orí burúkú dẹ̀yìn bò ìkórè ẹ̀yìn bàbá ẹ dákun ẹ dábọ̀ ẹ má jẹun tó gbéni ládìí ọ padà wá gbé mi náà ní ààyè. láì ṣe fàyàwọ́ ẹ̀ ọkọ̀ sí wọ́n gbé mi lọ láì jí àpótí ìdìbò. ìrèdè o ìrèdè fún wa. kábíyèsí ọba ò àtẹríba fọba àtẹríba ṣé wàá dé ogún àwọn bàbá mi.